mà tọ́jọ́ mẹ́ta ẹ̀yin èèyàn mi. A kú gbìyànjú, a dà kò ní bàjẹ́. Irú ọkọ̀ Àmọ̀kẹ́ mo ní kí n tún sáré sọ fún yín o. Ẹ gbọ́, ta lọ̀gá jù ni lọ? Àwọn àgbàlagbà ní Ọlọ́run lọ̀gá jù ni lọ. Ó mú mi rántí ìtàn kékeré kan nínú ìrìn àjò ìgbésí ayé mi. Nígbà tí mo ṣẹ̀ jáde iléèwé girama, mo ríṣẹ́ sí ilé-iṣẹ́ ńlá kan níbi tí wọ́n ti ń ta oúnjẹ ní pálípálí, tó ń tà lápò. Bàbá tó ní ilé-iṣẹ́ yẹn níyàwó tó pọ̀, ó sì ti bí àwọn ọmọ tó dàgbà tó tó mi bí lọ́mọ. Bàbá bá lóun máa fẹ́ mi, àkọ́bí bàbá yìí náà lóun máa fẹ́ mi. Ìkan nínú àwọn ìyàwó ọmọ bàbá yìí, ó ròyìn pé bẹ́ẹ̀ náà ni báwọn ọkùnrin tó kù ṣe nífẹ̀ẹ́ sí mi lọ́kọ òun náà ṣe nífẹ̀ẹ́ sí mi. Ló bẹ̀rẹ̀ sí ní gbógun tì mí, ó bẹ̀rẹ̀ sí ní dà mí láàmú. Kò ṣiṣẹ́ níbẹ̀ o, àmọ́ ilé ìtajà ò jìnnà síbẹ̀. Gbogbo ìgbà ló máa ń wá síbẹ̀ bí ìgbà tó ń ṣọ́ ọkọ ẹ̀. Ìgbà tá a sì ń wí náà, ọmọ dára ó jọjọ́, àrí má lè lọ àwọn padà sẹ́yìn ní mí. Mo pupa mo rí rùmúrùmú. Nígbà tó di ọjọ́ kan, ìyàwó ọmọ bàbá yìí bá ní òun bọ́ bàtà sẹ́nu ọ̀nà mọ́ṣáláṣí. Èmi mo sì kọjá lásìkò ìgbà náà, òun ò rí bàtà náà mọ́, dájúdájú èmi ni mo jí. Ló bá di àwọn èèyàn sí mi wípé kí wọ́n lọ wo ilé mi wò, bóyá wọ́n á jẹ́ rí bàtà náà nílé mi. Ẹ̀yin ọ̀rẹ́ yìí wọ́n rí bàtà lọ́wọ́ ẹni tó jí. Àwọn tó tẹ sí mi, àwọn yẹn padà wá sọ fún mi pé ọjọ́ táwọn wá lé mi tí mo rò pé àwọn wá kí mi, báyìí ni. Wọ́n bẹ̀ mí, mo fi ṣoṣù mo fi para. Ìgbà tó lọ́run máa fi àjùlọ hàn wọ́n, tó máa fi bóun ṣe tó hàn wọ́n. Nígbà tó ọmọbìnrin yìí bẹ̀rẹ̀ sí ní dà mí láàmú tó ń yọ mí lẹ́nu, tí ó ti pin mí lẹ́mìí, lọ́nà bá gbé títóbi ẹ̀ dé. Mo bá ríṣẹ́ sí ilé-iṣẹ́ ìjọba àpapọ̀. Mo bá pinnu láti fi iṣẹ́ wọn sílẹ̀. Ọjọ́ tí mo fẹ́ fìwé sílẹ̀, aṣáwọn náà ti ń pinnu láti dá mi dúró. Bá ṣe ṣíwọ́ iṣẹ́ lálẹ́ tí mo ní kí n fún wọn níwèé, ló bá nawọ́ ìwọ̀n ìwé tí wọ́n sí mi. Mo kà á mọ́ rẹ́rìn-ín. Mo fi ẹwà mi dá wàhálà sílẹ̀ nílé iṣẹ́ wọn pẹ̀lú bàbá wọn. Bá mú ìwé tèmi náà bá mú fún wọn. Ṣé ipé Ọlọ́run lọ̀gá jù ni lọ? Ọlọ́run lọ̀gá alágbára. Ọmọ apẹ̀dọ̀ kékeré ló ń sọ fún yín pé ó tún dìgbà kan náà. Ire o, ire gbangba.